lọ́mọ aṣẹ́gi lájẹ́ ìwòrí lọ́mọ alàkọ́là sọ̀rọ̀ ogun kíkọ́ ó gorí ìrókò kégbẹ́jẹ́ tantan ọ̀rùn bìlá dá lóhùn ó lálájí ẹni òní làkínú bí ni gbogbo apátálà àràjẹmúṣokùn àràjẹmúṣedẹ àràjẹmúná àràjẹmúlò ẹ̀là àwòrì ajẹ́kárájẹ́ fi tọ́mọ ẹ̀là àwòrì àtúntì dé bá a ṣe ń dé o àti bọ̀ bá a ṣe ń bọ̀ àwọn àtúntò amúgbòrò dùn àtúntì dé Luther Swimmer Record International agbẹ́sà ní gbogbo àgbáyé káàfàtà yìí tẹ́ dáwò yìí òun lè rí Lebe àwòdá ti ìlú Egbe eégún ilé olóògbòjò bàbá eégún ògbé olóògbòjò bá jíde ọmọ bá délé tẹjítẹjí òpèsè ọgọjọdọ ọmọ àlejò ọmọ kémi òjọ tọya kan gbé mi fọyà gùnùpọ̀ èmi òjọ tó òṣà kan mọ̀ gbé mi fọ́ òṣà láwẹ̀ eégún ilé èèṣọ̀run tìlú Egbe èèṣọ̀run àyàn òkò jákọ lẹ́yìn bàtà ó gbìyàngan létí olómele àjẹ́ òjò kú ọmọ òhò tí ń jẹ́gún ọlọ́ta ṣàmù ògògú akúdàrú àgọ̀ olóbèlé ọ̀jẹ́ ọmọ àti kékeré ṣàwọ̀ àtòrí dúnàmúnàmù ń gbàlẹ̀ ìgbà ọ̀gbẹ̀rì òbá yìí lókùn wò ní kí ló bá yẹ kékeré àwọn olóyìn mi lọ́rẹ́ máa kẹ́tọ̀ọ̀tọ̀ òfòrí ipá òkùn òfòrí elédèmété ẹ̀jẹ̀ gẹ́lẹ́ ni wọ́n mẹ́nu ibi ìsọ̀rọ̀sí là ń mèké fífi la fi mẹkùn láwùjọ ẹranko ìfọ̀yàfọ̀ la fi mọ pé ejò lójú ọ̀nà àlejò tó gòkèlè bàbà tó wúwa bọ nílé kó tó kan bẹ̀ á dègbòrò ṣàmùgbògbó akúdàrú àgọ̀ olúborí bàbá amukọ ìlágùrè bàbá amukọ mujẹ ayò ìtàmọ́ inú òkú lẹ́yìn gbé ńlọ́wọ́ pín ọmọ àtòkú jẹun ọmọ àtàyèṣọ nígbàlẹ̀ Lebe àwòdá jòjò Lebe lẹ́rìí tó jáde tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ọmọ Lebe àti Lebe fúnra ẹ̀ káàbọ̀ ṣe dáadáa lóde eégún ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. eégún èèṣọ̀run àyàn òkò jákọ lẹ́yìn bàtà torí eégún Lebe yìí tá a bá ń sọ nípa èèṣọ̀run ọ̀jẹ̀ obìnrin tìlú Egbe tá a tún sọ nípa èèṣọ̀run ọ̀jẹ̀ ọkùnrin tìlú Egbe àwọn oyè àwọn olóyè tó ní eégún yìí nìyẹn nílùú Egbe ewé èèṣọ̀run mi àyàn òkò kò ní bàjẹ́ láṣẹ ọba mi ìdúmọ̀ rere rí Lebe ló ń kí àwọn oníbàtà lọ́wọ́lọ́wọ́ yìí. bàbá sọ̀rọ̀ nípa Lebe tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yẹn rí ipò tí ń jó a lè gbàgbé ìyá wa ìyá àgbọn tìlú Ìkọ̀tún ìyá àgbọn òbí dúdú gbogbo ọmọ lórí bí pupa ìjíjí tí mo jí mo mọ̀ pé màgán àsùnwọ̀n ọmọ ìmọ̀rò nípàlẹ̀ àfẹ̀mọ́jú máa kóyà méjì léégún lọ́wọ́ kójúmọ́ tó rán máa gòkè tèrè bété tí bàbá wọn fi ń ṣàwo torí àsùnwọ̀n ọmọ ìmọ̀rò ń gbàlẹ̀ ìgbà ti fẹ́ẹ̀ lùnà igi ẹmi olúbísí aṣọ olóko bí ẹwẹ́ àgbàdo òjò yóò tẹ́lẹ̀wẹ̀ tù yẹ́ríyẹ́ èmi pìgbàdo òjò àáyá olùgbẹ́ òjò gbó ó jọ pé mo ṣọlọ́pọ̀dà ní nǹkan ni àgbọn gbá mi lójú kí n múrin awoko àgbọn abirù jùlọ lókè odò bá a bá tún sọ eégún olóògbòjò ti ìlú Ìkọ̀tún àní gbàgbé wọn torí inú ọmọ Lebe ni wọn olóògbòjò bá jídé ọmọọba délé tejiteji kò pèsè ọgọjọdọ ọmọ àlejò Lebe náà ló ṣe ń parada o ó ti di ajíparadà bí ọ̀gá ẹ̀yìn pàṣọ kan ló kọ́kọ́ gbé jáde lẹ́ẹ̀kan ó ti lọ gbé míì nígbà tí mo ń kí olóògbòjò ti ìlú Ìkọ̀tún lọ́wọ́ ògbìn olóògbòjò bá jíde ọmọọba délé tejiteji òpèsè ọgọjọdọ ọmọ àlejò ọmọ kébì òjọ tọya kan gbé ń fọya gunukọ èmi òjọ tó òṣà kan mà gbé mi fún òṣà láwẹ̀ ike mi fẹ́ di kí àmúṣẹ̀yẹ ọmọ ní kí ẹyin gẹ̀dẹ̀ eégún di mẹ́fà lóde ògbí ilé kí ní ṣe tóbìnrin ò máa wo pàràkà di mẹ́fà nígbàlẹ̀ ẹ̀kú ń ṣe mẹ́fà mo lò ó pé yányán iwájú egúngún bó ti lu káńkára bí ajere atọ́tọ́ igi ìgbòjò ni apàlùkà nígi ìlóhùn kògá kò bẹ̀rẹ̀ ògùn bẹ́ẹ̀ ni òkúrú ewé ìṣọ̀run àyàn òkò wẹ́rí bàbá aṣọ òkè ni bàbá lò ìyẹn lè máa fi mọ olóyè dáadáa. mo ti sọ fún yín pé ẹ máa rárá lónìí ọ̀ràn ẹ̀rí ajọ́dí ń di mélòó bí Lebe ṣe ń wọlé bẹ́ẹ̀ ló ń pààrọ̀ aṣọ
bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ náà ń pààrọ̀ ẹ̀. ẹ̀rí Lebe àtọmọ ẹ̀ bí wọ́n ṣe ń jó. Ìyá gan tìlú Ìkọ̀tún àwọn náà wọ́n bá wọn jó. ẹ̀rí pé Lebe tún ti lọ pààrọ̀ aṣọ. ìyá àgbọn ẹkú náwó o. a ti mọ ìyá àgbọn ní náwó láti ilẹ̀ wá. tẹ́ ẹ bá rántí ń gbà tí eégún wọn ṣeré Ìkọ̀tún owó ńlá ni màmá náà. bí wọ́n ṣe ń ṣe lọ́rùn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nígbẹ̀sàmàlé. ọmọ abíkúnjẹ má ba ọ̀run igún dáa nínú ẹyẹ òrífà ti ẹ̀lẹ́lẹ́yẹ àwọn àgbà. òkò làwa ń sọgún ní ààbò míì bẹ́ẹ̀ bá rí kúkẹ́ máa ṣe gún lóore igún lágbògbò ọmọ olóró ọmọ ọ̀nẹ̀hún. aṣọ ti di mélòó ṣe ń kà á. àtẹ́sọ̀run ọkùnrin àtọ́sọ̀run ọ̀jẹ̀ obìnrin tìlú Egbe wọ́n gbọ́ wá bá ẹwo tí wọ́n wọ̀ ná ẹwo bí wọ́n ṣe múra ẹwò múra wọn ìyẹn lẹ máa fi mọ̀ kó lóye òun ló lọ̀jẹ̀. ìyá àgan náà ń dá gbẹgbẹlúkẹ́ bẹ́ẹ̀ nìyá ń jó wọ́n fi dùnnú wọ́n ń fò fáyọ̀ ẹ̀rí ẹ̀dí ń ka yaṣọ ṣì máa kà á bọ̀ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ́ bọ̀ lápò ní kí ẹ bá rí wọn tí wọ́n bá ti wọlé bẹ̀ tí wọ́n bá tún máa jáde wọ́n á tún gbèmí ìyọ lára ẹ tún rí kì í ṣe pé ńlá gbé tìkan kékeré gbèmí oríṣi kan náà làwọn méjèèjì ń lò ẹ̀rí bó ṣe ń lọ. ìlú Egbe la wà tá à ń ṣọdún lọ́wọ́. Lebe àwòdá òun lẹ́rí tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́. bí a bá ń sọ̀rọ̀ eégún Lebe ànígbàgbé ọ̀kẹ́ dàdágbà ọ̀kẹ́ tó ṣáàkì ọmọ aráyè ò gbọ́dọ̀ tú nínú ọmọ eégún Lebe yìí náà ni àti gbogbo ọmọ Lebe pápátá ti ìlú Egbe gbogbo ọmọ Lebe pápátá nílùú Ìkọ̀tún. mo sì ń pe àwọn ọmọ lọ́wọ́ eégún tó ti wọlé tó ti pààrọ̀ aṣọ. gbogbo ọmọ Lebe pápátá nílùú Ìgbẹ́sàmàlé gbogbo yín pápátá la kí pé ẹkú ọdún ẹkú ìyèdún ẹkú ìnáwó èèyàn ní gbọ́dọ̀ ọ̀pẹ̀ tí gba arúmọlẹ̀ ó má gbé ni arúgbó àgbèyìn àṣà àgbèyìn ẹ̀ ní fọdún eléyìí ṣàṣemọ ẹ̀ máa ṣe nígbà ni. aṣọ ni Lebe fi ń jagbà torí a bá ń gbọ́ pé eégún ti ń jó ti Lebe ọ̀kan ni èyí tó mọ̀ràn bíi lákòó ọ̀pọ̀ àfọládi méjì bàbá sùlákà ẹni gbélé kú dábì òwò àìlè òṣèkì bá bójú òbírí àyíkété bí ẹni yídó ẹ̀yẹn lọ́tà. Lebe tìlú Egbe aṣọ ni bàbá fi ń dára ló ń pààrọ̀ aṣọ lóríṣiríṣi ó ti fẹ́ bẹ̀rẹ̀ eré tààrọ̀ lélẹ́yìí o kùtùkùtù láàmú pọ̀ dájú. ẹni bó ṣe yí ẹni bó ṣe yí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀sùn mẹ́yìn ẹ̀yin onífóònù ẹ̀kú òun bẹ́ẹ̀ jẹ́ káwọn tó ra fọ́nrán ìdúró nǹkan wò ńlé. ẹni pọ́ sì yí lọ ni aṣọ yìí sì ń lọ ẹ wo bó ṣe ń lọ.
Lébè kékeré ìmùlẹ̀ tún wò tóun náà yí ẹ̀rí bó ṣe ń lọ. Bí Lébè ńlá bó ṣe ń yíṣọ bẹ́ẹ̀ ni kékeré náà ló ń yíṣọ ẹ ti rí bó ṣe ń lọ. Àìmọ́jọ́ ní kàlejò gbọ́ngọ́jọ́ bí ilé bá ti ń gbé kàlejò wòran ni. Ẹ̀fà sẹ́yìn bẹ́ẹ̀ nìkan yìí ṣe ọmọọba kó sún mégún. Ẹ̀rí pé ìyá àgbọn ti bẹ̀rẹ̀ sí náwó ní tuntun yìí lọ́tún ìmúlọ́jọ́ ń yọ ọ̀tún lòrùn hàn. Lébè lẹ́rí tó ń kí wọn káàkiri àtòun àtọmọ èyí. Ẹ̀rí gbogbo wọn ni wọ́n ń yẹ́ Lébè sí ni wọ́n ń pọ́n Lébè lé eégún ńlá tó tóbi tá yí dó fún ni. Lébè lẹ́rí tó ń kí àwọn olóyè ọ̀jẹ̀ yìí ẹ̀kú àbílúbalẹ̀ bẹ́ẹ̀ kò ní bàjẹ́. Ọmọ Lébè lẹ́rí tó kọ́kọ́ ń ṣeré yìí ìyẹn Lébè kékeré. Rí i pé Lébè kékeré òun ló kọ́kọ́ méré òun ló kọ́kọ́ ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Rí pé ọ̀nà àrà lòun ń gbà yíṣọ tiẹ̀ ẹ̀já gbọ́ ọ̀rọ̀ àtòrí láti ẹnu àwọn ìyá àgbọ̀ jẹ́ ti Ìlú Egbe. Ẹni hun tí Lébè kékeré dà ó di Ìjàpá. Ẹ̀rí kó di Ìjàpá Ìjàpá lẹ̀ ń wò yìí alábàáhùn.
nígbà tí Lébè kékeré tó ń ṣeré lọ́wọ́ Lébè àgbà sì jókòó. Lébè kékeré lóyún ṣeré lọ́wọ́. Lébè ńlá ìyẹn Lébè gbogbo àwòdá ara àlè òun lẹ́rí tó ti ń sáré kiri báyìí tó fẹ́ bẹ̀rẹ̀ eré. Odó Lébè lẹ̀ wò lẹ̀ yìí ó ti fẹ́ godó. Ọ̀gbọ́n àkọ́tọ́ Lébè ti godó báyìí káwá gbọ́ fún gbáfùgbé ọ̀rọ̀ láti ẹnu Lébè.
gbágun ṣe kárẹ́rẹ́ àwọ̀ mi àwọn ọ̀wọ̀ kárẹ́rẹ́ owó oríjì àfàìmọ̀ ni wọ́n owó ìtàkùn Lebe lẹ́rìí tó ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn èyí ó tún wá dárin mo forí balẹ̀ fún ṣàṣe mo wólẹ̀ bàgbà tó bọ́lẹ̀ lórí odó ìjó wa ń bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ ní rẹbutu. Lebe lẹ́rìí tó jó lọ́wọ́ yìí eégún ewé sọ̀rùn ayọ̀ òkò jákọ lẹ́yìn bàtà pinyangan létí olómẹlẹ ọjọ́ ìdòkú ọmọ òhò tí ń jégún. Ijó mi ìrẹ́rí tí Lebe tún jó yìí. Ẹ̀rí àrà tìlú Ọ̀yọ́ òun lẹ́rí tí Lebe tó tún ń jó yìí. Aṣọ yìí ẹ̀rí tó ti bẹ̀rẹ̀ lẹ́wẹ̀lẹ́ yìí. Ẹ̀ ń kà á ẹ̀rí bó ṣe ń lọ eégún ti ń jó sí Lebe ọ̀kan ni. Ó gbọ́kọ̀rọ̀ yìí níwájú àwọn ìyá àgbà òjè pàápàá jùlọ níwájú ìyá àgan ti ìlú Ìkọ̀tún. Lẹ́yìn èyí aṣọ yìí bẹ̀rẹ̀ ẹ̀rí ipò yìí lọ ni. Bẹ́ẹ̀ lọ́mọ òkìkí òkòṣù ariwo kọjá
ló dúró tì gbágbágbá. ẹ̀rí ó ń yí lọ ni ó ń yí lọ ni. ẹ̀rí pé lẹ́bẹ̀ẹ́ yí aṣọ yẹn àyíyípo ni. ẹ̀rí àrà mi ìdílé bẹ́ẹ̀ tó fi yí eléyìí. ẹ̀tún àrà mi tó tún fi yí àrà tí òye tọ́lé aláàlá máa mú wá ní iṣẹ́ wa bí dídá símà record international Lebe ló ń ṣeré lọ́wọ́ ibú owó ọmọ ajíbòòṣà ẹ̀kú àdúró ti Lebe o mọ̀dọ́mọ̀dọ́ ṣe bí àgbàlagbà wọ́n dúró ti Lebe gbágbágbá. ẹ̀rí Lebe lẹ́rí tó ti di èrè yìí
èrè lẹ́ni tí lè bẹ́ẹ̀ dà yìí. lẹ́yìn tó ti di èrè tó ti padà ó ti padà ságbádá ìdá ṣe ń lọ lọ́wọ́ eré ṣe ń lọ ní rẹpẹtẹ. àràmì nílẹ̀dẹ̀ tó fẹ́ dà yìí. ẹ̀rí ẹgbà lẹ́rí ìdílébẹ̀ tí gbogbo oníkàlùkù bẹ̀ sí mẹ́gbà wọn wá ń nẹgba ní rẹpẹtẹ ní rẹpẹtẹ. àríjíṣẹ́gi òun lẹ́rí tí lébè dà yìí. àríjíṣẹ́gi òun lẹ́rí tí lébè dà yìí. ẹ ti ń wo idán oríṣiríṣi tí lébè ti ń dà. ó ti wọ ṣòkòtò jàmbá yìí rí ó ti gbé gudu lébè ti gbé gudu báyìí. ègùdù lẹ́rí tí lébè ń yí lọ́wọ́lọ́wọ́. ègùdù lẹ́rí tí lébè ń yí lọ́wọ́lọ́wọ́ yìí.
lẹ́ẹ̀kan sí akí gbogbo ọmọ Lebe Lebe ti wọ ṣòkòtò ìjà báyìí ó wọ ṣòkòtò ìjà àwòdá wọ ṣòkòtò ìjà akí gbogbo ọmọ Lebe pápátá gbogbo ọmọ Ìṣọ̀run Àyànkù akí olóyè Ìṣọ̀run Ọ̀jẹ̀ ti ìlú Egbe akí bẹ̀rẹ̀ tó jẹ́ akọ̀wé Ọ̀jẹ̀ ti ìlú Ìkọ̀tún akí Ìṣọ̀run Ọ̀jẹ̀ obìnrin ti ìlú Egbe bẹ́ẹ̀ la kí ìyá àgan ti ìlú Ìkọ̀tún àgọ́ òbí dúdú gbogbo ọmọ Lebe nílùú Egbe gbogbo ọmọ Lebe nílùú Ìkọ̀tún gbogbo ọmọ Lebe nílùú Gbẹ̀sàmàlé gbogbo yín pátá la kí kò ní bàjẹ́ ní fọdún yìí ṣe àṣemọ máa ṣe nígbànígbà ni láṣẹ ọba mi Èdùmàrè gbogbo olóyè Ọ̀jẹ̀ tìlú Egbe adúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin Ọ̀jẹ̀ tẹ́ ẹ wá káàkiri gbogbo ọmọ Lebe wọn ni ká dúpẹ́ lọ́wọ́ yín olóyè Ìṣọ̀run wọn ni ká kí gbogbo yín ká dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin Ọ̀jẹ̀ tẹ́ wá láti Tèlè láti Tẹ̀kù àti káàkiri ibi tí gbogbo yín ti wá gbogbo yín wá pátá ní ká dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé ẹ kú àdúrótì àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí lẹ́ẹ̀kejì yìí ṣe lọ́wọ́ kò ní bàjẹ́. ẹ̀rí àti Lebe àtọmọ ẹ̀ wọ́n ti di lábala ìyá gan mà kú ewu iná kìí pàwòdì àwòdì ó kú ewu ẹ mà kú ewu iná kìí pàwòdì àwòdì ẹ kú ewu Ìṣọ̀run ẹ mà kú ewu iná kìí pàwòdì àwòdì ẹ kú ewu. Lebe lẹ́ni tó ti di lábala yìí ẹgbẹ́ wa ń lọ ní rẹpẹtẹ ìlú wa tó ń dúró lóríṣiríṣi Ìṣọ̀run Àyànkù ẹ̀rí ni tí wọ́n ń náwó fún lọ́wọ́lọ́wọ́ yìí jákọ́lẹ́yìn bàtà pinyangan létí olómele àjọ òjòkú ọmọ òwò tí ń jẹ́jú. ẹ̀rí Ìṣọ̀run lẹ́ni tó ń jó lẹ́ẹ̀kan sí mo kí ológbòjò tìlú Ìkọ̀tún olóògbé tìlú Ìgbẹ̀sà bẹ́ẹ̀ ni mo kí ìyá àgan ti ìlú Ìkọ̀tún ìyárájé ẹ̀kú ọdún ẹ̀kú yèdún àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí kò ní bàjẹ́ ní fọdún eléyìí ṣàṣemọ́ ẹ máa ṣe nígbànígbà láti ọba mi Èdùmàrè. ẹ̀rí àwọn ìyàwó ilé lẹ́rí tí wọ́n ń gbowó ẹ bẹ́ẹ̀ ni wọ́n ń ná owó fáwọn olóyè Lebe ti di ẹkùn mọ̀ pé Lebe pẹ̀lú ọmọ ẹ̀ ni ẹkùn náà méjì ni là ń bẹ́dùn. lẹ́yìn tó di
ẹkùn tán ó tún ti di àbókí. lẹ́yìn tó di mọ́nà tó ń ta rúwá ní rúwá ó ti di kìnìún báyìí. iná ti ń lọ ní rẹpẹtẹ yòrò bí ló ṣe wà ń ta bẹ́ẹ̀ ni kìnìún wà ń ta. ẹ ti ń wò ná lóríṣiríṣi onírúurú ọ̀bẹ là ń rí jọ kú erin onírúurú ètè níjọ ẹran sàrà ẹgbà wa ń lọ ní rẹpẹtẹ gbogbo àbúrò wa ń tú yẹ́rí yẹ́rí pẹ̀rẹ́ ẹ̀gọ́ ògbà gbogbo ẹjọ́ ń lọ mọ́ra wọn ni.